àfi kí n ṣá máa dúpẹ́ oore rẹ̀ mọ̀ pọ̀ ó ju yan ní òkun lọ mélòó ní kíró àfi kí n ṣá máa dúpẹ́ èló ni mo san fọ́ba ògo èló ni Jésù mi gbà o èló mo tiẹ̀ lè fún gbogbo oore tó ṣe fún mi ṣé èèyàn lè sanwó fún ṣàlówó tó bẹ́ẹ̀ yẹn láti sọ fún èló ni mo san fọ́ba ògo fún oore rẹ̀ lórí ayé mi o mo ké pe bàbá Jésù gbọ́ tèmi mo ké pe Jésù lókè o mo ké pe bàbá ó gbọ́ tèmi fún oore rẹ̀ láyé mi o ẹ bá mi gbé Jésù yìí ga o ọba ńlá ọba tó ga ẹ gbọ́ lẹ́nu mi ga o Èdùmàrè ọba tó ga ẹ bá mi gbé Jésù yìí ga o Ọlọ́run tó sẹ́kù mi dẹ̀rín o ọba tó bá wọn lè kú ọgbọ́ ọba ńlá ọba tó ga ó lé àánú wọlé o Èdùmàrè ọba tó ga ó ṣe láyé wa o àwa dúpẹ́ àwa yìn o Èdùmàrè ọba tó ga ọba tó ń ṣó tẹ́nìkan ò lè ṣe orúkọ rẹ̀ ti nìyí tó ọba tó ń ṣó tẹ́nìkan ò lè ṣe ìwọ ni màá kọ orúkọ rẹ̀ ti lẹ́wà tó Olúwa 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 wa orúkọ rẹ̀ ti nìyí tó ní gbogbo ayé orúkọ rẹ̀ ti nìyí tó. Jehovah, you are the most high. Jehovah, you are the most high God. Jehovah Shammah, you are the most high God. You are the most high God. Jehovah, you are the most high. Jehovah, you are the most high God. Ìgbà tó bá tẹ́ wá lọ́rùn, you are the most high. Bó sì tẹ́ wá lọ́rùn o, ìwọ ni ó máa jẹ́ Ọlọ́run o. Kò sẹ́ni bí rẹ bàbá, you are the most high God. Lọ́sẹ̀ Ọlọ́run máa tẹ́ mi àti ẹ lọ́rùn. Bẹ́ẹ̀ ni gbogbo tá à ń fẹ́ ló máa ṣe fún wa. Gbogbo tá a bá dáwọ́lé ló máa yọ sí rere. Ọ̀sẹ̀ yìí máa dára fún mi, ó dẹ̀ máa dára fún ẹ. Ju gbogbo ọ̀sẹ̀ tá a ti lò lọ́dún yìí lọ. Bí November ṣe ń parí, gbogbo ìṣòro ìdààmú ayé wa máa parí. Gbogbo àròkàn ayé wa máa parí. Gbogbo àìní wa lọ́lọ́run máa bá pàdé, gbogbo kò ìṣòro wa lọ́lọ́run máa sọ pẹ̀tẹ́lẹ̀, gbogbo ogun alẹ́ ni má dẹ̀ Ọlọ́run máa bá wa ṣe, gbogbo ogun tó ní ká fò káàdì kó Olúwa máa gbá wọn wọlẹ̀. Èmi àti amarohun fáyọ̀ láti ṣírò fún rere lópin ọdún yìí lórúkọ Jésù. Ọ̀sẹ̀ ayọ̀ lọ́sẹ̀ yìí máa jẹ́ fún wa, àmín.